gbogbo bímọbímọ ọmọ tá a bí kò ní gbẹ̀mí wa o. ìròyìn ìbànújẹ́ pátápátá gbà ní ìròyìn yìí, ṣùgbọ́n ó yẹ ká mọ wá sí etí ìgbọ́ yín kẹ́ lè mọ̀ bí ayé ṣe ń lọ. Bí baba ṣe ń pa ọmọ bẹ́ẹ̀ náà ni ọmọ ń pa baba ní ayé òde òní tá a wà yìí. Ẹ jẹ́ ká máa fura o bí ẹnikẹ́ni kò bá sí nílé mọ́ pẹ̀lú wa, ká sì wà ní ojúlalá kan fi sọ́rí. Èèmọ wọ̀lú o. Ọmọ ọdún 23 kan ó pa bàbá rẹ̀, ó sì kun bàbá ọ̀hún wẹ́lẹ́wẹ́lẹ́ bí ìgbà tí èèyàn ń kun adìẹ kérésìmesì. Bàbá náà jẹ́ olóyè ìlú ní Kwara ló ti ṣẹlẹ̀. Géńdé ọkùnrin ẹni ọdún 23 kan, wọ́n pe orúkọ rẹ̀ ní Saheed Musa Ẹlẹ́mọ̀sọ́, ní àwọn akọ̀ròyìn ni wọ́n gbọ́ wípé ó pa bàbá rẹ̀ Musa Adìẹ tó jẹ́ olóyè Ẹlẹ́mọ̀sọ́ ní ìlú Sàárè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ọ̀kan lára àwọn olùgbé ìlú Sàárè ó ṣàlàyé fún iléeṣẹ́ akọ̀ròyìn wípé afurasí tí orúkọ rẹ̀ ń jẹ́ Saheed ló lọ fa wàhálà ní ìlú Saraji ìsàlẹ̀ Tápà tí ó pààlà pọ̀ pẹ̀lú ìlú Sàárè. Àwọn ará ìlú náà sì wá fẹjọ́ rẹ̀ sùn bàbá rẹ̀, ìyẹn olóyè Musa Ẹlẹ́mọ̀sọ́, tí bàbá rẹ̀ sì rán àwọn ènìyàn lọ sí ìlú ibi tí Saheed ọmọ rẹ̀ ti lọ fa wàhálà láti lọ bẹ àwọn ènìyàn tí ó bá fa wàhálà yìí. Kí wọ́n tó dé, Saheed ti pọ́n àdá tó sì kun bàbá rẹ̀ bí à ń kun ẹran. Ó tẹ̀síwájú pé bó ṣe yọ ojú sọ́tọ̀ ló yọ etí, ló gé bàbá wẹ́lẹ́wẹ́lẹ́ bí ìgbà tí à ń kun ẹran lékèrè. Ẹni náà fi kún pé bí ó ṣe pa bàbá rẹ̀ tán ni ó sá lọ sí orí òkè ńlá kan ní ìlú náà kó tó di pé ọwọ́ àwọn agbófinró ó tẹ̀ ẹ́. Saheed ni wọ́n ti gbé lọ sí iwájú ilé ẹjọ́ májísírèètì lórí ẹ̀sùn apànìyàn ọ̀hún. Ìwé àwọn ọlọ́pàá fi hàn yí pé afurasí Saheed kun bàbá rẹ̀ bí ẹran lórí ẹ̀sùn wípé bàbá rẹ̀ ṣépè fún un tí ó sì sí ìdí kankan tí bàbá náà fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá tó gbé ẹjọ́ ọ̀hún wá sí ilé ẹjọ́ Abdullahi Sani ó sọ fún májísírèètì Mohammed Dasuki pé ẹjọ́ náà kì í ṣe èyí tí wọ́n fi lè gba onídùúró afurasí náà. Májísírèètì Dasuki wá pa á láṣẹ pé kí wọ́n fi Saheed pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 9 oṣù kínní ọdún 2024. Ọmọ sàn ní kókóńkó báyẹ̀, kí ọmọ tí a bá bí kó má gbẹ̀mí wa o. Ẹ jẹ́ ká máa fura o. Ọmọ yìí tí ẹ ń wò yìí, òun ló ṣe ikú pa bàbá rẹ̀ bí ọdún ṣe kù fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó parí. Ẹ jọ̀ọ́ ẹ bá subscribe, tèmi dá ilé rárá nítorí tèmi, ẹ bá subscribe.